na fo ba nsu ya mo se ni ga o ba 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 ye ni fo ko mi fo ko mi bi ba la to ba yi omo ko ba nsu fo si se da da o bo le ko fo ko mi e ko ni ti aja le ke ma ro le se abi ke ma ro la ba fo te ko mi e ba si si mo kin to pari o te gomi e ti ajo ti e si tan omo ko si mo ti dana lo ni ato mi ara le ju ni lo amo yo ala le ni o su la o ayo ga e ba yo su da e mo ni o ba ku ba si ma da
papa ni mango ni boye o so pe ni boya emi ti ba ko le mu le ni mo boye yo ba ko lo o papa ni le ami o le si le mo mu le ya lo le samba le ni to ba le o yan ti o ma aro ni ati ko ati ko Tabati sobi da ri pa fe. Oke mi ambe ni o so ro bi ni won wa ta so ti ba we re la na o. Oke mi mo ro ni. O so ro mo ta mo ti ko wa sa la bi o mu ja. A du ko la do n so ju o ma nbe. Àwọn tó ha èdè mú àfẹ́ yìí náà. Ẹ má ta àsì ẹ gbogbo yìí ẹ má ta. Ṣé o ní sọ pé fẹ́ ṣe? Ó yà máa lọ tó bá ti gbà mọ́, ó ti fún ẹ. Ó ti fún ẹ. Ó ti fún ẹ. Ẹ lọ wá tún bò fún yàn bí mi ò fún yàn bí. Ẹ lọ wá tún. Wọ́n fún yàn bí. Ẹ lọ wá tún ẹ máa jà sí. Bẹ̀tẹ̀ máa jà. Àfẹ́ tà. Ẹ lọ wá tún. Ẹ ìníṣẹ́ tó máa ṣe èrè kọ́ máa fún yín lọ́wọ́ bí o. Èrè kọ́ máa fún yín lọ́wọ́ o.
Oh, God.
No, you can touch me, no problem. Just okay, we got your currency. Never. We just want you to. We just want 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 to. Only I don't know about what I'm saying.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126,